Bámidélé Tọwọ́bọlá Ọláyínká ìyàgbó nǹkan mo òkè ògùn orò ń sọ̀rọ̀ nísẹ̀yìn ọmọ ẹbí ẹdínmọ́kọ́. Enijogbon ọlá ìyàgbó nǹkan fọtígbó tijù tọ̀dọ̀ mi títí àtìlẹ́yìn Ọláyínká mi lù títí kí tẹrú tọmọ kọ́lọ́mọmọmọ ẹ̀sọ́. Tọwọ́bọlá ń ṣòro lórí oro nídìí oro ṣẹnu robo tó finá jáláròrò lórí oro. Tọwọ́bọlá rìn ní lálọ́rin ládùn kíni káàbọ̀ fàbọ̀ rọ̀rọ̀ bọ́mọ aláfojúdiwí ìyàgbó nǹkan gbani lójú orúkú ṣẹ̀jẹ̀ tó fún kúkúrú bìlísì. Baálé ilé nísẹ̀yìn elégbèjì àdá ìyálé ilé nísẹ̀yìn elégbèjì ọ̀bẹ tẹ̀ṣọ́ tológun la fi ń kíni nísẹ̀yìn ọmọ ẹbẹ dímọ̀kọ́. Ó gbé alára la fi tẹ̀ lọ́yọ̀dọ́ ọ̀sẹ̀ méjì la fi tẹ̀ tìbàdàn ìdílẹ̀kẹ̀ la fi tẹ̀ tòṣogbo ẹ̀kẹ́ ní tilé ìgboro ní tìlú ayé àgẹ̀ṣin làákà ọláyíwọlá ìgbẹ̀rẹ̀ lórí ẹ̀pẹ́ ó rọ kòkó bàbá ìṣàsùn. Tọwọ́bọlá ń lọ lọ́nà ẹ̀rú ẹ̀ lélẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ kílẹ̀ mú ṣeré bí ọmọ ejò agara ò lè dolódùmarè. Ọláyínká fọwọ́ gàgà málágẹmọ ìwòrùkú eégún gbọdọ̀ ná babaláwo. Wèrè ń wájà Tọwọ́bọlá ń pọ̀fọ̀ ó pọ̀fọ̀ tán Bámidélé mórí kúrò lọ́rùn alákọ̀ọ́rí. Ìwọ̀n là gbẹ́kòtò tájìmọ́ kára lé ẹni kí kòríkòsùn ẹni má bàa kó sí ẹni afẹ́ la mọ̀ a ò mẹ́ni tó fẹ́ ni ẹni abáṣọ̀tà títí tá ò rí mú ìmọ̀lá bá ní ṣọ̀tà mọ́. Ìsẹ̀yìn ìlú ẹ̀yọ̀ kìkẹ́ gan ojú bọ́ ní jẹnu lọ. Kékeré sẹ̀yìn òun ní ká àgbà sẹ̀yìn aṣọ níhun ọ̀dọ́mọdé sẹ̀yìn oge ní ṣe. Ejò tó bá mọ̀jẹ̀ ní tó tán níwájú ìyàgbó nǹkan Bámidélé pò kọ ọ̀bànújẹ́ fàlàṣẹ jù. Lóró ń jẹ lókè ògùn ọkà tóbu lóró ń jẹ nísẹ̀yìn ọmọ ẹbẹ dímọ̀kọ́. Ọmọ womuwomu lóró ń ké nísẹ̀yìn womuwomu lóró ń sọ nísẹ̀yìn oró ń ké nísẹ̀yìn wá ló kókú ló kárùn lọ. Ogun lè le títí kó borí ogun ọ̀run èdìdì ò lè borí Olódùmarè. Ibi gbogbo ẹ má lè pa Ọláyínká mọ́ àtòfò àtàrùn kó mọ gbẹ́nu gbẹ́wò Tọwọ́bọlá. Má kó màwó bá wọn bọ́ pa má kó mọ̀wó bá wọn bólúwẹ̀ lódò. Ìgbà wo ni má kó ní kúkú àìmọ̀dí olóògbóná ọkọ̀ tí ń ṣeré ní bèbè òkun àbíamọ kú òfò ṣìgìdì tàdíré kerodo ẹ̀tẹ́ dé. Bámidélé rẹ̀ kò tẹkùn ó fìgboyà fakitiyan dúnàdúrà pẹ̀lú ọbẹ̀ ẹranko olóhùn tó ń dún mọ̀ọ́rùmọ̀ọ́rù ò lè panijẹ nínú oko. Ẹ̀jẹ̀ ni ó gbàlẹ̀ kẹ̀sọ̀dí àǹkèrè. Ó kiri sọnù Tọwọ́bọlá bẹ Ṣàngó lọ́wẹ̀ ó bí odùn Bámidélé fìkanra méwéwèrè pé gbára rẹ̀ gbági oko. Àǹkèrè sọnù Ọláyínká finá lè bóde ní mojú ògùn ní pàbínírè. Ìyá mi ò sọ̀rọ̀ ńgà ẹ̀yin látàgbà jọrí àtẹ̀dọ̀jọ́ kan àti díjọ̀rọ̀ ọ̀rọ̀ gàlàǹtà àmàjọ́jọ́ ti wá ẹ̀yin ọgbọ́mọ lọ́mọdù sí kàǹkà ọ̀fọ́fọ́lẹ́lẹ́ lọ́gọ́ta ń payé ó dọ̀wọ́ yín àmàjọ́jọ́ ti wá àmàjọ́ bàjẹ́ dọ̀wọ́ yín ẹ̀jẹ̀ kó dára.